Gao, the mother of Regina Daniels, the one that married Papa Ned Wonko. I bet pé Mama Ayongi gan, she just recently found the love of her life. She got married to this man. Now, people are saying that the marriage, didn't go well with her daughter because she did not attend the wedding ceremony, àbí the wedding ceremony then, àbí the marriage ceremony. Ipe inú ọmọ ẹ̀ ò dùn pẹ̀lú ọkọ tí ìyá ẹ̀ lọ fẹ́. Now, people are saying the woman went to marry a young guy and gave her daughter to a old grandpa ancestor. Meanwhile, this man, Tomio, this man is not really looking that old, like, not looking that young. Agbalagba no ni man you. This man, although Paned my senior, this man. But this man is not a young man. This man is not a young man. So he's not as if he's that a young boy. Only sure of space small boy. They said he's a musician that failed at being a musician. He wants to resurrect himself. He literally married Regina Daniels because of getting close to Pa Ned. Maybe you will see one contract or the other from Pa Ned. They say this man has married one Oyinbo like that before in Obodo Oyinbo. Maybe to get papers before he can recently jam Regina Daniels. One will even think that Regina Daniels does not even need to remarry again. I mean, what else does she need to marry for? But now, bóyá ìgbà tí àwọn services yẹn tó worí ọpọlọ màmá lọ ni màmá ṣe kíni òun ló marry. Ó wá di páwo obìnrin gan la marry ọkùnrin nísìn. Abẹ́rẹ́ pé nǹkan ṣẹlẹ̀ ṣá. So there's love in the air. If Regina Daniels is not too happy about the man that her mother went to get married to, or that her mother is even getting married in the first place, kọ́lọ̀ bá wọn gbé ìṣòro ayé wọn. Ẹ já tẹ̀síwájú. Congratulations on your birthday today. Abẹ́rẹ́ pé birthday ceremony of FFK Fani Kayode triplets. So his new love, he launched his new love, his new girlfriend, his new girlfriend to the whole wide world, to Aproko people like me and you. So this is if you look at this girl self, it looks like all this transgender. Abẹ́rẹ́ ni. Ó dàbẹ́ ni pé ọkùnrin ni àwọn ọkùnrin tó máa ń change sóbìnrin yẹn. Look at her here, like she looks like all those transgender women. So it has been settled that and she was former Miss Beauty, or Miss World of Aso Rock or something like that. So let us because his previous wife, Precious, she was also a beauty queen. This one too is an inspired beauty queen. So it has been said that FFK has a team for beauty queen and also for yellow purple ladies that is tall. But one thing about him is that any slight relationship he will showcase it to social media. I don't know why he's doing that. So this one now will say even that house. So she came to the birthday of the triplets. Even the mother of the triplets, Fani Kayode, did not allow to come to the occasion. But his girlfriend was present. She was even the one, doing the organizing, carry food to that place. Lọ serve jollof fún bẹ́ẹ̀ yẹn, lọ gbóúnjẹ lọ bẹ́ẹ̀ yẹn, òun ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Ṣùgbọ́n in his house, you could see that all the pictures of his ex-wife is still hang all over that house. I don't know how this lady feels about that too. Anyway, this is the new girlfriend of FFK Fani Kayode tó ṣe launch sí ìta. Let's wait for when this one will cry out that ó ṣe gbá o àbí kò ṣàgbọ́n, because she will not tell us that she did not know the background story of Fani Kayode when it comes to marriage woman relationship. Torí ìkíní lọ ó ní kò dá, ìkejì lọ he still say no good, the third one still go he say he no still good, the fourth one go he say he no good. Now since Precious don go now, two other women don come where he date o, he say that one too he break up, they no good. This one too will not tell us that she did not see all those ones or she did not hear all those ones. Our ìdíwà náà láfi jókòó láfi judge ọ̀rọ̀ náà. When this one will come out to us again and cry, our word orí ẹ̀ fún dáadáa. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Àbí nǹkan olórí Dámilọ́lá ní Ọ̀yọ́ tí bàbá Aláàfin tí wọ́n lù jáde lọ́jọ́ kìíní àná, àwọn òbí ẹ̀ ti jáde o. Wọ́n ní irọ́ ni ọmọ yìí pa o. Wọ́n ní wọ́n fẹ́ lé kúrò nínú ògo ayé ẹ̀ ni. Kémi tó dá sí ọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ ti yín gbọ̀n kan táwọn òbí ẹ̀ sọ náà. Ẹ káàárọ̀ o.
ẹ káàsán ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa. Àwa ní olórí bàbá olórí Damilọ́lá, àwa ní Moshood family, àwa tá a bí olórí Damilọ́lá ayaba Aláàfin of Ọ̀yọ́. Àwa ní gbogbo ìgbésẹ̀ tí olórí Damilọ́lá tó gbé ní lórí social media irọ́ pátápátá gbáà ni, àṣìṣe lágbáà ni, iṣẹ́ àwọn mọ̀nàfíkì èèyàn ni, iṣẹ́ ayé ni. Ọmọ yín ò ní sọnù, gbogbo ẹ̀yin abiyamọ ayé ọmọ tí yín ò ní sọnù. Wọ́n ti rí bíi pé ibi ògo ọmọ yìí wà ní àwọn mọ̀nàfíkì èèyàn wọ́n taari ẹ̀kú bẹ́ẹ̀. Àwọn taari wọ́n ní kọ́ lọ́mọ sọ̀sọ́kùsọ. Wọ́n ti mọ̀ pé tó bá ti ń sọ̀sọ́kùsọ sí bàbá wa tó jẹ́ pé àwọn ni bàbá gbogbo ilẹ̀ Yorùbá, ọba tó bá lórí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ti mọ̀ pé tó bá sọ̀sọ́kùsọ sí wọn, àwọn ò fìbínú lé ní. Bàbá ò lépo láàfin, bàbá ò fìyà jẹ, bàbá ràn wá lọ ni. Ẹ̀yin náà ẹ wo ọmọ yìí, ẹ̀yin náà ẹ wo lójú òwò. Bàbá ló sọ dé èèyàn báyìí, bàbá ló jẹ́ orí bó ṣe rí yìí, bàbá ló tún àwa ara rẹ̀ ṣe báyìí. Bàbá yìí ṣe wá láàánú ni, bàbá yìí ó kó gbogbo wa mọ́ra ni. Bàbá yìí tó jẹ́ yìí pé àwọn àbúrò olórí Damilọ́lá yìí, bàbá ọ̀ràn kan lọ yunifásitì, ó wà ní yunifásitì lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan ń bẹ private school, àwọn eléyìí wọ́n wà láàfin báyìí, wọn ò kó láàfin o, wọn ò kó láàfin o. Kẹ́lẹ́ bá mọ̀ pé bàbá yóò fìyà jẹ olórí Damilọ́lá. Àwọn mọ̀nàfíkì èèyàn wọ́n da nǹkan sí ọmọ yìí lára tó jẹ́ ọmọ sọ kàtàkàtà. Àwọn èèyàn tó kó mọ́ra ni, torí pé olórí Damilọ́lá gbogbo èèyàn ló kó mọ́ra, gbogbo èèyàn ló kó mọ́ra. Àwọn tí ń wá sáàfin, àwọn náà wọ́n ṣe dìtẹ̀ rẹ̀, tí ìyá rẹ̀ tó wà lọ́dọ̀ rẹ̀ ni ò fura. Àwọn ni ò fura. Tó bá yẹ pé ìyá rẹ̀ fura ni irú eléyìí ò ní ṣẹlẹ̀. Ìyá rẹ̀ ò sí kò kọjú síbi tó yẹ kó kọjú sí níbẹ̀ ni ló jẹ́ kó lórí Damilọ́lá kó mọ sọkọtàkàtà báyìí. Ìyá rẹ̀ àfura ni olórí Damilọ́lá náà kọ́ ló ń sọ. Àwọn mọ̀nàfíkì èèyàn ni àwọn ni wọ́n ń dà lọ́kàn rú, àwọn náà ń dà wọ́n ń dà lágbádá rú. Ẹ̀yin abiyamọ ayé abiyamọ ọ̀run, ẹ dákun ẹ bá wa bẹ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Bàbá Aláàfin ò fìyà jẹ ọmọ yìí, kò fìyà jẹ ọmọ yìí, kò fìyà jẹ. Kódà bí ó ṣe kúrò láàfin oṣooṣù lówó ni wọ́n kírẹ́dìtì àkáǹtì olórí Damilọ́lá. Kò fìyà jẹ. Ẹ ń bá dé ibùgbé ibi tí olórí Damilọ́lá ń gbé yóò kàjẹ́ kú kalẹ̀. Bàbá yóò fìyà jẹ bí sí ń tọ́jú ẹbí, ní ń tọ́jú ará, ní ń tọ́jú ọ̀rẹ́. Bàbá yóò fìyà jẹ. Àwọn èèyàn kéèyàn ni, àwọn èèyàn kéèyàn wọ́n ń dọmọ ẹ̀ lọ́kàn rú, àwọn wọ́n ń dà lágbádá rú. Ẹ dákun ọmọ yìí gan ọmọ èké ni, kò mọ tí ń ṣe. Ó náà ti sọ́tọ̀, ó ti jájú lọ́wọ́, ọmọ ẹ̀kọ́ ló ń ṣe nǹkan tí ń ṣe yìí. Ọmọ ìkéré òun kọ́ ló ń ṣe. Ẹ dákun ẹ bá bẹ bàbá wa Aláàfin Ọ̀yọ́ kí wọ́n jèbù rẹ̀, kí wọ́n dáríjì ọmọ yìí. Bàbá yìí ò le, wọn ò le. Bàbá yìí ń tọ́jú ẹbí, ó ń tọ́jú ará. Bàbá yìí tó jẹ́ pé àwọn àbúrò rẹ̀ wọ́n ń bẹ láàfin lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń jẹun. Tó bá yẹ pé bàbá yìí lé ni, àwọn àbúrò rẹ̀ ò ní wà ń bẹ́ẹ̀. Tó bá dàbí kí wọ́n lọ ṣèwádìí, rí àwọn àbúrò rẹ̀ ń bẹ láàfin. Ìtí ń lọ yunifásitì, ìtí ń lọ private school tó wà ní secondary school wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ń ṣe fún ìyá gan. Bàbá yìí lọ gbalé fún ibi tí ìyá ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá yìí lọ sanwó lé ọjọ́ kẹta 70,000 bàbá yìí máa fi ránṣẹ́ sí ọmọ tí olórí Damilọ́lá ìbí ni máa fi ránṣẹ́ sí. Àwa ẹbí Moshood, àwa tá a jẹ́ bàbá rẹ̀ gan, gójúlé bàbá rẹ̀, àwa là ń sọ̀rọ̀ yìí. Àwa mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀, àwa mọ̀ pé irọ́ ní olórí Damilọ́lá pa mọ́ bàbá. Kì í sì ṣe olórí Damilọ́lá náà ní í sọ. Àwọn mọ̀nàfíkì èèyàn tí ìyá rẹ̀ kó wá sáàfin ni, àwọn wọn da kínní ìrú, àwọn fẹ́ dàrú, àwọn fẹ́ lé ọmọ ẹ̀ kó láàfin. Àwọn ní ìyá rẹ̀ ní òfúra, àwọn ní àwa bàbá rẹ̀, àwọn ò fọwọ́ sí nǹkan tí ń ṣe yìí. Ìyá rẹ̀ náà ò sì fọwọ́ sí. Òun náà ti rí pé ibi tí wọ́n ti gbà mú un báyìí ní ìsìn. Àwọn àbẹ́lọ́n kí ọmọ yòókù láàfin. Àwa Moshood family, àwa bàbá rẹ̀ nìyí, àwa là ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ò bọ́ mọ ẹ ṣe rí, ẹ ò bọ́ mọ ṣe rí. Ṣé àwọ̀ ìyá wà lára ilé báyìí? Àwọ̀ yìí ò sí lára rẹ̀. Kódà ọmọ yìí ibi tí ó tó fẹ́ kàwé dé Aláàfin, wọ́n láwọn rẹ́dì láti ràn débẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àbúrò rẹ̀ ti ń bẹ́ẹ̀ náà. Aláàfin tọ́jú ara, ó ń tọ́jú ọ̀rẹ́, ó ń tọ́jú fámìlì olórí Damilọ́lá ni. Ẹ dákun ẹ̀yin abiyamọ ayé abiyamọ ọ̀run, ẹ bá bẹ bàbá wa
bàbá wa àtó fọ́ padà Aláàfin lójú bàbá tó jẹ́ yí pé ó ní bàbá gbogbo àwa ọmọ Yorùbá àtó bẹ́ẹ̀ ọmọ yìí kò mọ tí ń ṣe ni ọmọ yìí kéré wọ́n tì ní àwọn ọ̀rẹ́kọ́rẹ́ tí ń bá rìn àtàwọn èèyàn kéèyàn tí ń kórora tí wọ́n kó wà fín ni àwọn wọ́n fẹ́ lè kó mbẹ́ wọ́n ti mọ̀ pé bíi tí ayọ̀ rẹ̀ wà wọ́n ti mú òró nípa ọmọ ilé débi tó dé yìí àwọn náà wọ́n fẹ́ taari ẹ̀ jáde ẹ dákun gbogbo èèyàn bí amáyé ẹ ṣàánú wa àwa Moshood family lórúkọ gbogbo àwa bàbá rẹ̀ là ń sọ̀rọ̀ báyìí pátápátá là ń sọ̀rọ̀ wípé kẹ́ ẹ dákun kẹ́ ẹ ṣàánú wa kẹ́ ẹ bá bẹ bàbá kẹ́ ẹ bá fi àdúrà ran ọmọ ẹ̀ lọ kọ́kànrin ó padà kí gbogbo nǹkan tí wọ́n fi sí lára kókò lára rẹ̀ kójú rí ọlá ojú ọmọ yóò tí ì là ní ló fi ń sọ kátàkátà ní sọ kó tó wá máa gba bára kí lórí social media ẹ̀yin náà tẹ̀ ń fún lówó tẹ̀ ń dáwó fún lórí social media ẹ̀yin náà ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ̀ bẹ̀rù ẹ̀ ti mọ̀ pé nǹkan yìí kì í sojú lásán kì í sojú lásán kínní yìí ẹ̀yin sì lè ń dáwó fún lè wádìí wò kẹtọ ẹ yẹ kẹ ẹ sọ̀rọ̀ sí gan ni kẹ ẹ jẹ́ kójú ọ̀la ojú rẹ̀ ó tí ì là ló fi ń ló fi ń tọrọ bára ẹ dákun ẹ ṣàánú wa ọmọ yín náà ò ní sọnù ọmọ yín ò ní sírin Ọlọ́run ò ní lé yín kó di ẹrù yín ẹ dákun ọmọ ìbímọ f'Aláàfin ọmọ rẹ̀ wà kódà ọmọ rẹ̀ ń bẹ lọ́dọ̀ ìyá rẹ̀ tí Aláàfin fi 17,000 ránṣẹ́ sí níjọ́ kẹta ẹ dákun Aláàfin ṣe ọ̀nsẹ̀tọ̀ rẹ̀ ọ̀nsẹ̀tọ̀ àwọn mọ̀nàfíkì èèyàn náà ni wọ́n fẹ́ bàbá lórúkọ jẹ́ ni ọkọ bàbá ò sì ní bàjẹ́ yóò sì máa dán sí ni bàbá yóò máa dán sí ni bàbá yóò gbó yóò tọ́ ẹ̀mí rẹ̀ yóò gùn fa yóò pẹ́ bí pẹ́pẹ́pẹ́ ṣe pẹ́ ìwọ Ọlọ́run bá dá bàbá yìí sí jẹ́mi rẹ̀ yóò gùn fa lọ́la láwọ́lá kùátà ìlà bìlà ìlà. Hello, my name is Ifeoluwa Owolabi, CEO Ifeoluwa Fashion Empire Limited. Would you like to shop lace and fabrics and fashion items for the best deals directly from the factories? I mean, you get access to the best offer anywhere that you cannot get on wholesale deals or Ashwebi deals. You get to save massively on your shoppings. Are you planning a party soon? Maximize profit on your Ashwebi deals with us on pre-order. You know, you get to maximize profit on your Ashwebi deals. Are you already in the business, or are you looking to start your fabric business as soon as possible? You can start with our dropshipping offer with zero capital. Yes, zero capital right from your home, from your comfort zone. So join us now. This offer is only open to the first 50 candidates, first 50 people. Then a yearly subscription comes in. What are you waiting for? Join the smart shopper gang or the money making gang. You don't want to miss it. And whatever your budget is, be it affordable, luxurious, we got you covered. Bye. Thank you. So this picture or this post of King Elegushi, Saheed Elegushi, that he posted concerning his wife and his anniversary day has been causing a lot of rancor on social media. And what they said was, let me read the caption of the picture. I mean the post. My friend from the beginning, my wife later, and my queen forever. My friend from the beginning, my wife later, and my queen forever. It is 18 years of bliss and glory to glory. Ours is a union in its uniqueness. It is the reason we flourish together, and our wonderful fruits are our testament. 18 years today, forever to go. Happy wedding anniversary, my queen, my dearest wife. The shift strategist and our master planner. Thanks for that. Reminds me, mi ò tí gbọ́ bí tí òun ní ìrìṣàgán ti pé Olórí Naomi Goni, my wife, is always calling her Olórí. I wonder why. And he's always referring with joyfully whenever he wants to talk about Wuraola. Then, anyway, so happy anniversary, my queen, my dearest wife, the chief strategist and our master planner. Thanks for all you do. Now, people started saying, he used all these fine words, for the queen. She's this, she's that to him. At the end of the day, he married another wife.
ojo lójú tó yìí náà my queen máa ṣe gbá máa ṣàgbọ̀n yet you married another wife. And I'm like, is it that people don't understand something? Apart from this man being a Muslim, let's remove Muslim from it or his religion from it. Traditional kings on a very good day, kò yẹ kó máa fẹ́ yàwó kan gan. If his own father did not marry many wives, it is very sure that even him will not be alive today. Tó bá jẹ́ pé ìyàwó kọ̀ọ̀kan ni àwọn ọba ayé ìjọ́hun tí wọ́n ń fẹ́. Do you know what it takes to actually be on throne and have a male elobere statistics yẹn, except the ones tó pé ẹ ti bí kẹ́ tó bọ́ sórí ipò. But tẹ́ bá ti bọ́ sórí ipò, ọmọkùnrin máa hard fún àwọn ọba láti bí. Ọmọkùnrin wọn kì í tètè rọmọkùnrin bí, ẹ lọ bèrè dáadáa. So even he himself, ṣe bó lẹ́gbọ̀n ọkùnrin, ó láwọn àbúrò ọkùnrin náà. But òun ló jẹ ọba yẹn nítorí pé ìgbà tí bàbá wọn wà lórí ipò ni wọ́n bí Saheed ọ̀hún fúnra ẹ̀. Ká ní àwọn bàbá yẹn wọn kì í fẹ́ ìyàwó méjì àbí ìyàwó mẹ́ta, ṣó possible gan pé ẹni yìí gan máa wà láyé lẹ́nìí débi pé ó fẹ́ jọba, débi pé obìnrin ìfẹ́ rí ìfẹ́. So remove religion from it. Tí àwọn bàbá ń fẹ́ ìyàwó kọ̀ọ̀kan, in fact ilẹ̀ Yorùbá gan lẹ́nìí gan a lè má pe gbogbo population ta pé ìlé ni. Ó possible ká má dé gbogbo population ta dé ìlé ni. Ìdílé mi gan ti run. Irú àwọn ìlú tó jẹ́ pé bàbá sọmọ náà fi ń jẹ oyè. Tí bàbá wà lórí ipò tí ò rọmọ obìnrin bí, àmì tí ò rọmọ ọkùnrin bí. Ìdílé yẹn ti run lórí ẹni yẹn náà. Kíyàwó wa sọ wípé láíláí ò lè fẹ́ yàwó lé mi, láíláí kò possible ò lè fẹ́ olórí mi lé mi lórí, ò lè fẹ́ olómi lé mi lórí. A jẹ́ wípé èmi máa rò pé irú obìnrin yẹn gan bóyá ìkàtún ni, because that's selfishness. Orúkọ ìdílé yẹn ó máa pin látòrí ọkọ ẹ̀ tó bá ní pé ó bí ọmọ ọkùnrin. Kò sí èyí tó ń ṣọmọ nínú obìnrin àti ọkùnrin o. So because we are mainly this, I'm only saying it, pertaining to royalty. Mi ò sọ pé, generally, I'm not generalizing. I'm talking about royalty directly. Torí ọmọ ọba obìnrin kò lè jẹ ọba. Ọmọ ọba obìnrin tó bá lọ marry, tó bá bí ọmọ ọkùnrin, wọn lè mọ ọmọ ẹ̀ kan fi jẹ́ nítorí pé surname èmi lọmọ yẹn ń jẹ́. So tó bá sọ pé kó má wá fẹ́ yàwó kìnnìkan orí family yẹn ó máa pin látòrí ẹni yẹn ni. Àwa di pé ó ń bọ́ sílé ìdílé mi, ó ń bọ́ sí ìdílé mi. Bó dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìlú èmi tó máa ti ń jọba, ẹ máa gbọ́ wọ́n ní 10 ruling houses, wọ́n ní 20 ruling. That is the cause. That is one of the cause, not the main cause, one of the cause. So pé kó má fẹ́, ṣebí ìyàwó tó tẹ̀ wá fẹ́ lé gan, ṣebí yẹn ti bọ́kùnrin báyìí. So ìyẹn ni pé torí pé ó jẹ́ Muslim ó pè ní gbogbo orúkọ ẹ̀ yẹ tó fẹ́ yàwó lórí ọba ní tó bá fẹ́ fẹ́ méjì, tó bá fẹ́ fẹ́ márùn, tó bá fẹ́ fẹ́ mẹ́wàá, ó bá fẹ́ fẹ́ 200 kó gún wọn sàn ọba ní. Tí bàbá tí ò bá fẹ́ yàwó púpọ̀ òun gan lè má sí láyé bá a ṣe ń sọ̀rọ̀ yìí torí wọn ò ní bí sáyé. Ṣùgbọ́n mo ti fẹ́ wá bẹ̀rẹ̀ nǹkan kan òun ọmọ tí wọ́n fi anyway jẹ́ ká tẹ̀síwájú náà.